ṣe Jésù. Aládébúrà mo ṣe Jésù. Pàkéde rẹ̀ o Jésù mo ṣe Jésù. Ọba tó pa mí mọ́ mo ṣe Jésù. Mo ṣe Jésù. Lámídì Ọlámilékan Látìfù ní sọdún fún tòní o. Ẹ jẹ́ kékun lé gbọ́kọ́ lọ wí fún toko kíta àná gbọ́kọ́ lọ rò fó bẹ̀. Wípé olóríire àrídùnnú ní ìṣọdún o. Princess Lámídì Olúwatóyìn ló gbé mi wá sí gbàgede. Ó ní ẹni ọjọ́ ìbí rẹ̀ babaláyé ó tọ́ kó gbégbá ọpẹ́ ó ló yẹ kó sọ pé níwájú pẹpẹ. Pápápá ẹ̀jẹ̀ ń délé olóríire tòní o. Ìlọ́ra ní Ọ̀yọ́ state ní sẹ́lẹ̀ ibi tá a ti gbé bí olóríire ọmọ. Ilẹ̀ o Ìlọ́ra ọmọ àfihàn jọbẹ̀ ọmọ Ìlọ́ra àìlọ́bẹ̀. Ibi tí iṣu gbẹ́ta bálabàlá kánú oko. Ìyẹn ní o àwọn àgbàdo òjò ayọ̀ bọ̀ọ̀kùbọ̀ọ̀kù. Ìlọ́ra àìlọ́bẹ̀ ilé iyán. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìgboro nílé bàbá wọn ti ń ṣọdẹ. Ọdẹ tó bá tọdẹ awọbẹ̀ ọdẹ tí ò bá tọdẹ bọra ní bọ́rú wọn lásán lọ. Ìlọ́ra ló ní gbọ́ àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọ. Bẹ́bí lé bàbá tó bí yín lọ́mọ ni. Ẹ̀yin lójú rọ́bẹ sá ojú yín ò gbọ́dọ̀ kábẹ́. Ọmọ ojú ti yán ojú tàlejò ojú tọbẹ̀ nínú àwo tangaran. Ìlọ́ra àìlọ́bẹ̀ nílé yán. Ìlọ́ra àfihàn jọbẹ̀ ẹ̀yin lọ máa gbọ́ ti kúyọ̀ ẹ̀yin lọ máa gbé ṣàṣùtò